ẹ jẹ́ kí n fi bẹ́ẹ̀ ṣe lè lo ChatGPT nínú Excel náà hàn yín. Tẹ bá lọ sínú Excel yín, ẹ máa lọ gbé Hardings wọlé, àwọn tá a bá lo 365. Tá a bá wá Excel, ChatGPT for Excel, òun la máa wá ohun rèé. Tẹ bá ti fi sí, ó máa wà nínú Excel yín. Báwo lẹ ṣe lè máa lò? Tẹ bá ti tẹ equal to AI sí, ẹ ri pé ó ti tó àwọn oríṣiríṣi function kan wá fún mi tí ó sì ní Excel tẹ́lẹ̀. Bí AI.ask, AI.extract, fill, format, list, table, translate. Ẹ jẹ́ nǹkan fi bí mẹ́ta kan hàn wá. Ẹ jẹ́ ká wo extract yìí sí. Ẹ wo data tí mo ní lókè mi bá. Ṣe rí pé email ni, ṣùgbọ́n orúkọ email gbogbo ẹ̀ kọ́ ni yamayama. Ẹ wo email rèé, báyọ̀ wà lẹ́yìn, address, Lagos, email tẹ̀lé. Ṣùgbọ́n email nìkan la nílò. Báwo la ṣe lè lo AI ChatGPT nínú Excel láti fi lè yọ email ta fẹ́? Má lo extract, ibẹ̀ ni AI extract ti máa ṣiṣẹ́ ṣe ti rí. Ó wá ní value wo ibo ni gbogbo data tí mo ti fẹ́ yọ nǹkan wà. Mo select gbogbo ẹ̀ comma. Kí ni nǹkan tí mo fẹ́ yọ email ni mo fẹ́ yọ? Tí n bá tì í sìn tí mo ṣe enter, ẹ máa wo. Ó máa yọ àwọn email yẹn nìkan ṣoṣo. Ṣé rí pé ó ti yọ email yẹn nìkan ṣoṣo ṣí bí báyìí fún mi? Ẹ jẹ́ kí n túbọ̀ síbí. A fẹ́ top 5 countries by GDP. Tí n bá tún ṣe AI, ẹ wo table ni mo fẹ́ lò bí báyìí, AI.table. Ó ń bèèrè ibi tí prompt mi wà, prompt mi rèé. Màá kàn select ẹ ni. Ló bá tán o, ẹ máa wo. Ó máa list 5 countries pẹ̀lú GDP wọn, pẹ̀lú continent. Torí mo sọ pé list 5 top countries by GDP, comma continent. Ẹ rí pé ó ti list ẹ fún mi. Ẹ jẹ́ ká padà wálé. Mo fẹ́ kó list all states in Nigeria àti capital náà. Tí n bá tún ṣe AI, tí mo ṣe table, tí mo dẹ̀sẹ̀ kí prompt yìí ni mo fẹ́ kó lò, tó sọ pé all states in Nigeria and capital. Tí mo enter, ó máa tún bá mi lọ gbogbo states yẹn àtàwọn capital wọn. Ó máa bá mi tó jáde, ṣe rí pé ó ti tó jáde fún mi nísìnyí. So a lè máa lò yẹn náà nínú Excel wa.